Happy birthday to an exceptional mother. Ọdún ayọ̀ ni wọ́n ṣe. Adérónkẹ́ Ìdòwú Ògo, Ìdòwú Ògo ẹlẹ́sàn odò, ọmọ Gabriel Fọláyọ̀, àwọn ọmọ olóríire ló ń kí yèyé wọn. Ìjíǹjí lówùrọ̀ tó ní ó. Ìgbẹ̀wò wọ̀nyá fi Florence ọdún ayọ̀ Ògúndélé ló jí mi. Wọ́n ní ọ̀gẹ̀ ayọ̀ bí wọ́n bá ń gẹṣin nínú wa lónìí wọn ò ní ìkànsẹ̀ rárá. Mo bá bi wọ́n léèrè wípé kí ló ń dùn wọ́n nínú o. Wọ́n ti fèsì wípé òní gangan lọ́jọ́ ìbí yeye tó ju yeye lọ. Wọ́n ní òní gangan láyájọ́ ọjọ́ tẹ́lẹ̀dùmarè fẹ́ fún láta ìdílé Gabriel Fọláyọ̀ lọ́rẹ̀. Jésù nìkan ni mo ní màmá o. Òkú ọdún, òkú yèédún, àbíamọ tòótọ́, akíkanjú obìnrin, oníbẹ̀rù Ọlọ́run, àfàdúrà jagun, àdọ́gbàdélẹ̀ obìnrin tó jáfáfá. Àwọn ṣọ̀kọ́ bá gbà mú, àbíamọ tí kò gbàgbà kúgbà. Ìjó lábí tí kò fàyè sílẹ̀ fún ronú bí tí wù kó mọ òkú ọdún o. Florence Adérónkẹ́ Ìdòwú o. Má ṣe bínú pé mo pe ọ́ lórúkọ, orúkọ là á pè ládéládé. Aya ọdún ayọ̀ Ògúndélé, ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún gbéga ló sì mọ̀ ṣe. Ìyá Olúwa tó sì ó. Olúwa ò ní já ọkùnlẹ̀ láéláé. Ìyá Olúmídé, ọdún tuntun rẹ̀ yìí ti mú ọ dé sínú owó. Ó ti mú ọ dé sínú ọlá. Ó mú ọ dé sínú àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀. Ìyá Ọpẹ́yẹmí o. Ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan lágbára Ọlọ́run. Ìyá àánú Olúwa yóò túbọ̀ máa kà fún ọ ní gbogbo ìdáwọ́lé rẹ̀. Àwọn ọmọ rẹ̀ lọ́rọ̀ níṣẹ́ o. Àwọn ọmọ rẹ̀ lónìí wọ́n ṣe ọ̀gẹ̀gẹ̀. Wọ́n ní ìwé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí láti inú oyún títí dákòókò yìí o. Wọ́n wá ní kí ọ dáadáa. Wọ́n ní kí ọ bí ológun ẹrú. Wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ọmọ Gabriel Fọláyọ̀, ọmọ mọ̀lẹ́bí ọlọ́wẹ̀rẹ́ lágboolé ẹlẹ́gbẹ̀dọ́. Dákun jájọ gẹṣin ọ̀rọ̀ délùú Ìpẹ̀tù Ìjẹ̀ṣà níbi tá ti gbé bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ Ìjẹ̀ṣà mọ́dù apánadà o. Ìwọ lọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n o. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n. Obì tó fẹ́ tẹni, àwọ̀ sápò ẹni. Èyí tí ó fẹ́ tẹni, àwọ̀ sínú igbó. Ẹranko burúkú aró ohun mú jẹ. Ǹlẹ́ ọmọ arápò gbòbí sí. Ìjẹ̀ṣà orídìí iṣẹ́ náà o. Ilé lẹ́rú ọwá ti mú lọ́rọ̀kọ. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n, pupa lábúrò. Ìjẹ̀ṣà òṣèré ọmọ